Let's go. Ready. Ìbàfẹ́lẹ́ dùmarè ọba tó jẹ́ kó ṣeé ṣe fún gbogbo wa pátápátá. September to remember. September to remember. September to remember láwa yìí ó jàre. Ẹ má ṣe bínú pé apẹ́ ká tó dé. Ire tá a kò lọ́nà ló jà pẹ́. Tosin amóni òun gangan kí gbogbo ilé ó ní ẹ dákun ẹ má ṣe bínú pé apẹ́ ká tó dé torí ire tá a kò lọ́nà òun ló jà pẹ́. Ọmọọba Princess Adéjọjú ọlọ́jọ́ ìbí òní gbogbo ara la fi ń kí ẹ àṣàìmọye ọdún láyé ọmọọba Aláàfin Ọ̀yọ́ ọmọ king aka ọmọ king ẹ̀mí ẹ tó ṣọdún èyí á tún ṣèyí tó pọ̀ sí lọ́lá Elédùmarè rọ́bárà láṣẹ. Àmín. Ọlọ́run tó mú ẹ dọdún èyí á tún mú ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó ní kí n kọrin ọpẹ́ kan pẹ̀lú àkápẹ́là. Ó ní àsọ̀rọ̀ ṣẹ́ a pé ẹ ṣe àsọ̀rọ̀ ṣẹ́ ẹ má ṣe o èyí tí ẹ sọ lánàá ó mà dẹ̀ ti ṣẹ lónìí àsọ̀rọ̀ ṣẹ́ ẹ má ṣe o bàbá àsọ̀rọ̀ ṣẹ́ a pé ẹ ṣe gan. àsọ̀rọ̀ ṣẹ́ ẹ má ṣe o èyí tí ẹ sọ lánàá ó mà dẹ̀ ti ṣẹ lónìí àsọ̀rọ̀ ṣẹ́ ẹ má ṣe o bàbá. Orin ọpẹ́ kan fọmọba Adéjọjú ọmọọba Aláàfin Ọ̀yọ́ ọmọ bàbá ikú yèyé ikú bàbá yèyé pátápátá gbogbo Ọ̀yọ́ gbogbo kábíyèsí ẹ má ṣe bínú pé mo bá yín lóyè mo pè yín lórúkọ orúkọ la fi ń pọba aládé. Ọ̀rẹ́ mi ó yá bá wa dá sí harmony. Ọmọ Adéjọjú pretty baby yellow ní tèmi ọmọ ọbẹ̀ tó tọrọ tibí ọmọ títí tó tọrọ tọbẹ̀ ọmọ ẹ̀kúnlé là ń wò ìní là ṣe ní gbé ọmọ ọba Aláàfin Ọ̀yọ́ ọmọ àjùbà òjò pákẹrẹ ọmọ àtibá Adéjọjú mi bèbí òní kú kó tó kú òní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ màá ṣe bínú pa apẹ́ dé ìrètí àgò lọ́nà ló jẹ́ apẹ́. ṣé wọ́n lọ́mọ tán sọ lọ́wọ́lọ́wọ́ lọ́lẹ́ Elédùmarè ọba Ọlọ́run tó ti ń fún ẹ ṣe lórúkọ Jésù á máa fún ẹ ṣe sí ni ó ní kí n kọrin kan ó ní pé ó ní ẹ ti tóbi tó Olúwa Ọlọ́run gbogbo ayé bẹ́ẹ̀ ṣe tóbi tó
ayé kò gbà yín o bẹ́ẹ̀ lọ́run kò gbà yín Olúwa ẹ ṣe ẹni tóbi tó. ẹ má ṣe kẹ́já ká gbàgbé bá a ṣe ń ṣe ọjọ́ ìbí ọmọọba Adéyẹmí Adéjọjú bẹ́ẹ̀ náà là ń ṣe September to remember torí inú oṣù bàbá bàṣọ ńlá wa yìí ẹ jẹ́ ká kọrin kan ká ní ó bídíkẹ́ December kó máa kó wa lẹ́rù lọ December kó máa kó wa lẹ́rù lọ Joshua December kó máa kó wa lẹ́rù lọ December kó máa kó wa lẹ́rù lọ oṣù bàbá bàládé ọba lókè ṣọ́ wa nínú ìbànújẹ́ December kó máa kó wa lẹ́rù lọ December kó máa kó wa lẹ́rù lọ. A ọpẹ́ ló yẹ. A ọpẹ́ ló yẹ. Àwa láyé, àwa láyé. A ọpẹ́ ló yẹ. Ọpẹ́ yẹ bàbá. A ọpẹ́ ló yẹ. A ọpẹ́ ló yẹ. Àwa láyé, àwa láyé. A ọpẹ́ ló yẹ. A ọpẹ́ ló yẹ Olúwa. Bàbá tó pa wá mọ́ awájú bá lọ́dọ̀ rẹ̀. Òjá bá kòrónà lọ. A wà láyé a tún wà láàyè. Kí la ò ní dúpẹ́ f'Ẹlẹ́dùmarè ọba fún. Ọba tó jẹ́ kó ṣeé ṣe fún gbogbo wa láti wà láyé láyọ̀ àtàláfíà. A ọpẹ́ ló yẹ. Àwa láyé, àwa láyé. A ọpẹ́ ló yẹ. Ọpẹ́ yẹ bàbá. A ọpẹ́ ló yẹ. A ọpẹ́ ló yẹ. Àwa láyé, àwa láyé. A ọpẹ́ ló yẹ. Torí you are great, yes you are only one. You walk upon the sea. You raise the dead. You reign in majesty, mighty one. Oh. Everything written about you is great. You are great, yes, you are Holy One. You walk upon the sea. You raise the dead. You reign in majesty, mighty God. Everything written about you is great. Oh yeah, you are great. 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 Oh yes, you are great. You are great. You are great. Everything written about you is great. I say, demonstrable as your presence. What a mighty God you are.
They say demons tremble as your presence. What a mighty God you are. Oh, everything written about you is great. Say, you are great. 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 Oh Lord, you are great. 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 Everything written about you is great. Ẹ jẹ́ ká ṣe báyìí. A lè ṣe ká má yin Olúwa táwa bá bẹ̀rẹ̀ ohun gbogbo. Bàbá gọ̀ la ṣìyìn lọ́wọ́lọ́wọ́. Ọba tó pa wá mọ́ títí dọjọ́ òní. September to remember. September to remember. Fídígè. Yes, sir. Gbọ́ yé. September to remember. Pẹ̀lú ọmọba Adéjọjú ọmọ Tadéyẹmí. Ọmọba Aláàfin Ọ̀yọ́. Tó ṣe Bday òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́. Tosin Harmony pẹ̀lú Fídígè. Ká ṣe báyìí. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà. Ọlọ́run tó tóbi ní. Ọlọ́run bàbá gbà ó. Bàbá gbà ó. Ayé ò gbà ó. Wọ́n tún fọ́run ṣe ibùgbé. Ọ̀run ò gbà wọ́n o. Wọ́n tún fàyè ṣàpótí ìṣẹ̀ṣẹ̀. Tó sì yẹ Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà ó. Bí n gbọ́ Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà ó. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà ó. Ayé ò gbà ó. Ó fọ́run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ó. Wọ́n tún fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà ó. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá. Ayé ò gbà mọ́ o. Ó fọ́run ṣe ibùgbé. Ọ̀run ò gbà mọ́ o. Ó wá fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà ó. Ayé ò gbà mọ́ o. Ó fọ́run ṣe ibùgbé. Ọ̀run ò gbà mọ́ o. Ó wá fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà ó.
ọlọ́run tó tóbi ni ọlọ́run bàbá gbà ọ́. wọ́n ṣe tóbi tó kò sẹ́ni tó lè fi ṣàkàwé ọlọ́run tó tóbi ni ọlọ́run bàbá gbà ọ́. ayé ò gbà mọ́ ó bọ̀rùn ṣe ibùgbé ọ̀run ò gbà ó fàyè ṣàpótí ìtìsẹ̀ ọlọ́run tó tóbi ọlọ́run bàbá gbà ọ́. ọlọ́run tó tóbi ọlọ́run bàbá gbà ọ́. ọlọ́run tó tóbi ọlọ́run bàbá gbà ọ́. ayé ò gbà ó bọ̀rùn ṣe ibùgbé ọ̀run ò gbà ó fàyè ṣàpótí ìtìsẹ̀ ọlọ́run tó tóbi ọlọ́run bàbá gbà. You are worthy, oh Lord. Ọmọba mo kí ẹ Adéjọjú ọmọbara Adéyẹmí Aláàfin Ọ̀yọ́. Ó ní you are worthy, oh Lord, invisible God, the miracle worker. You are worthy, oh Lord. You are worthy, Lord. You are worthy, oh Lord. Olórí ayé, you are worthy, oh Lord. Invisible God, the miracle worker. You are worthy, oh Lord. You are worthy, oh. Òrékè lẹ́wà tiwa ni ọmọ ọlọ́jọ́ ìbí má gbádùn ní tirẹ̀ gangan ni pretty baby ó ní you are worthy, oh Lord. You are worthy, oh Lord, invisible God, the miracle worker. You are worthy, oh Lord. You are worthy, Lord. You are worthy, oh Lord. You are worthy, oh Lord, invisible God, the miracle worker. You are worthy, oh Lord. Sorry, ọba ni ó máa jẹ́, ọba ni ó máa jẹ́. ọba tó fọba jẹ ni àlọ́ba ni ó máa jẹ́ ọba ni ó máa jẹ́. ọba ni ó máa jẹ́ ọba ni ó máa jẹ́ ọba sáàpè tó ń fi náà dáhùn ọba ni ó máa jẹ́ àní ọba sáàpè tó ń fi náà dáhùn ọba ni ó máa jẹ́. ẹ̀wí kì í gbọ́ o ọba ni ó máa jẹ́ ọba ni ó máa jẹ́. àlọ́ ọba ni ó máa jẹ́ ọba ni ó máa jẹ́ ọba sáàpè yóò fi iná dáhùn ọba ni ó máa jẹ́ ọba sáàpè yóò fi iná dáhùn ọba ni ó máa jẹ́. ẹ jẹ́ ká ṣe báyìí. orí kíkẹ́ ọlọ́run náà la ṣì wá ọba tó pa wá mọ́ títí dọjọ́ òní ká sọ pé wo what shall we do today? Today I will lift up my voice in praise. What shall we do today? Today I will lift up my voice in praise. For I know you are always there for me. Almighty God,
You're my all in all. No matter what I face, when success come my way, I will praise the Lord. I say, you alone are worthy, Father. You alone are worthy, Lord. We praise and adore. Yeah. You alone are worthy, Lord. We praise and adore. You be faithful, God. You be faithful, God. From the ages past, No matter. that is why your name is forevermore. You've been faithful, God, from the ages past. That is why your name is forevermore. You've been faithful, God. You've been faithful, God, from the ages past. Yeah, that is why your name is forevermore. Oh yeah, alagbara ńláńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńláńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńláńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńláńlá. Alágbára ńláńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńláńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńláńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńláńlá. Ẹ̀yin wà nílé, ẹ má ṣe bínú sí wa rárá o. Wípa pẹ́ dé, ànírètà kò lọ́nà ló jẹ́ ká pẹ́ dé. Lọ́wọ́ yìí, a sì ń yin Ọlọ́run ọba lọ́wọ́lọ́wọ́. Bàbá tó mọ̀ wá mọ̀ wá, ọba tó mọ̀ bá ṣe máa jẹ́, ọba tó lò ní lọ́la o, ọba tó lọ́jọ́ gbogbo. A ní pé wo alágbára ńláńlá, àwájú rẹ̀ o. Alágbára ńláńlá, mo wájú bàrẹ̀ o. Alágbára ńláńlá, mo wájú bàrẹ̀. Mo wájú bàbá mi, alágbára ńlá. Alágbára ńláńlá, mo wájú bàrẹ̀. Alágbára ńláńlá, mo wájú bàrẹ̀. Alágbára ńláńlá, mo wájú bàrẹ̀. Mo wájú bàbá mi, alágbára ńláńlá. Ẹ kí Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́ ṣá ló ní tèmi gangan ni mama ti tódì, mama ti tóní, àyà Wálé ṣá ló ní tèmi, Wálé l'Amẹ́ríkà. Ẹ̀gbọ́n Ọláhùn mi yé mo gbàròdè lọ́wọ́lọ́wọ́, àbúrò ti Alice. Ọláhùn mi tọ́jú ẹ̀gbọ́n rẹ̀ dáadáa, Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́ tí ò gbọ́dọ̀ pé méjì. Ṣàmàgbádùn ní tìrẹ gangan ni òrékè lẹ́wà tó ń wì. Ó máa ń gbádùn orin ẹ̀mí. Ọlájùmọ̀kẹ́ ó máa ń gbádùn orin ẹ̀mí. Ní gbogbo ìgbà, nígbà gbogbo, orin ẹ̀mí ló máa ń fẹ́ gbọ́.
ó ní ẹ jẹ́ ká jùmọ̀ fọpẹ́ fọ́lọ́run orin yìnyín àtọpẹ́ ló yẹ ẹ́ ìyanu nífẹ̀ẹ́ sí gbogbo wa ẹ kọrin yìnyín sọ́ba olóore hallelujah ògo ni fún bàbá àfijọ́ yìnyín ọlọ́run wa alààyè ni ó yìnyín bó tiẹ̀ hallelujah ògo. ó ní ohùn wa kò dùn tó láti kọrin ẹnu wa kò gbòòrò tó fún ọpẹ́ báwa lẹ́gbẹ̀rún àwọn ní kọ̀rọ̀ wọ́n kéré jù láti gbọ́lá ẹ̀ga hallelujah ògo ni fún bàbá àfijọ́ ìlú yìn ọlọ́run wa alààyè ni ó yìn bó tiẹ̀ hallelujah ògo. nítorí Ọlájùmọ̀kẹ́ ọmọ tí bá ń gbọ́ pa ló jẹ́ kí n máa kọrin fún gbogbo ọmọ African Church pátápátá ní tilé tó kó gbogbo ọmọ ìjọ ìbílẹ̀ gbogbo ọmọ ìjọ African Church ti Salem ti gbogbo apáta ní gbogbo àgbáyé. ó ní ènìyàn dúdú ẹ jẹ́ ká máa ṣoore o ìjọ ìbílẹ̀ ẹ jẹ́ ká máa ṣeré o. a ní ènìyàn dúdú ẹ jẹ́ ká máa ṣoore o ìjọ ìbílẹ̀ ẹ jẹ́ ká máa ṣeré o. bí a bá ṣe rere ayé ayé wa bí a bá ṣe rere ọ̀run wa á sunwọ̀n. ènìyàn ṣe rere o ènìyàn ṣe rere o. a nítorí a ti sùn rẹ o ṣe rere nítorí a ti sùn rẹ o ṣe rere. gbogbo ọmọ African Church pátápátá látòrí bọ́bùké. Michael Idowu ṣá máa gbádùn ní tirẹ̀ mo rí ẹ̀ níbẹ̀ yẹn. basically speaking Michael aṣọ bàbá jálò ní tèmi tiwa ni ọlọ́láyé mo gbàdọ̀dẹ. ẹ bá mi kí Ebenezer Ṣeun Akínwùsí pásọ̀ tiwa ni Akínwùsí yé mo gbàdọ̀dẹ. ọlọ́lá ṣálò ní tèmi wọ́n ní ènìyàn dúdú ẹ jẹ́ ká máa ṣeré o ìjọ ìbílẹ̀ ẹ jẹ́ ká máa ṣeré o ènìyàn dúdú ẹ jẹ́ ká máa ṣeré o ìjọ ìbílẹ̀ ẹ jẹ́ ká máa ṣeré o. bí a bá ṣe rere ayé ayé wa bí a bá ṣe rere ọ̀run wa á sunwọ̀n. ènìyàn ṣe rere o ènìyàn ṣe rere o nítorí a ti sùn rẹ o ṣe rere nítorí a ti sùn rẹ o ṣe rere. Julius Ọ̀nàlàdé ọlọ́lá ló ní tèmi ẹkún ṣẹ́gun adúrójà èèyàn tèmi ni látàyé alálùmọ́lẹ̀ adúrójà ṣàmà gbádùn ní tirẹ̀ gangan ni. Julius ọmọ kérúbù ni ó ní kàbíyèsí ọba alààyè ìlú wa mẹ́ta lọ́kan alágbára àwa márídì Olódùmarè tó ṣe iṣẹ́ ìyanu ó dé ọba mi dé ó dé aṣẹ́gun mi dé gbogbo ọlá àtàgbàrà àti gbọ́ ọ̀dàkùtàn tó mú wá.
Hey. Alhaji Rasak Aro Adégòkè. Bàbá tèmi ni ẹ̀gbọ́n tèmi ni ìyẹn nílùú Dublin. Abíjú onílù àròyé mo bàròdé tiwa ní. Ṣé máa gbádùn ní tirẹ̀ gangan ni? Bàbá mi Símónì Ayélabó. Ọlọ́láyé mo bàròdé tiwa ní. Ṣé máa dá gànjọ́gànjọ́ alẹ́ lẹ́yìn ó tún lára iwájú. Ẹ bá mi kí wálé. Ògùn bá déjọ lẹ́gọ̀ọ́bà. Mo rí ẹ̀ níbẹ̀ yẹn lẹ́gọ̀ọ́bà. Ọ̀sàkéde Èjìrò. Àwọn tiwa láti CGAC. Èjìrò. Ṣàmà gbádùn ní tirẹ̀ nítorí Èjìrò. Ọmọ dára ló dẹjọ́. Pretty baby tiwa ni àfijú olórin ni. Àwarawa ti ìràwọ̀ Èjìrò. Àwarawa ti ìràwọ̀ ológìní ti rọmọ ẹkùn. Àwarawa ti ìràwọ̀ o kájọ máa ṣeré o. Ẹ bá mi kí fit mama Victoria Shaloni tèmi ràtàtà yìí fit mama. Títí láyọ̀ yẹn mo gbáròde ọmọ dára ló tẹjọ́. Sexy baby tó ń wí pretty baby yan ẹ. Alẹ́lẹ́yìn ó tún lára iwájú pretty baby fit mama. Fit mama ṣàmà gbádùn ní tirẹ̀ gangan ni. Michael gbogbo ara ni mo fi ń kí ẹ. Ọlọ́lá Shaloni tèmi ràtàtà yìí. Adédoyin. Adédoyin ṣàmà gbádùn ní tirẹ̀ ṣọ́dẹ́. Adédoyin yé mọ̀ gbádùn òde tiwa ni. Ṣéun òkè gbogbo ara ni mo fi kí ẹ mayor gold. Mo rí ẹ níbẹ̀ yẹn Joshua o. Bóyá Ọlọ́run mi ìwọ lójú tí mo fi ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣí ilẹ̀kùn. Ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ẹ ò jòjò mi. Ìní mo ní tí mo lè mú a o. Mo wólẹ̀ mo yíyan bàbá. Ọlọ́run mi. Ọlọ́run mi. Ọlọ́run mi. Ìwọ lójú tí mo fi ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣí ilẹ̀kùn. Ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ẹ ò jòjò mi. Kí ni mo ní tí mo lè mú a o. Mo wólẹ̀ mo yíyan bàbá. Ọlọ́run mi. Ọlọ́run mi. Ọlọ́run mi. Ìwọ lójú tí mo fi ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣí ilẹ̀kùn. Ìwọ lórí tí mo ń kọ. Iná ayé ẹ ò jòjò mi. Kí ni mo ní o tí mo lè mú wá o. Mo wólẹ̀ mo yíyan bàbá. Ọlọ́run mi. Ọlọ́run mi. Ọlọ́run mi. Ọlọ́run mi. Ìwọ lójú tí mo fi ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣí ilẹ̀kùn. Ìwọ lórí tí mo ń kọ. Iná ayé ẹ ò jòjò mi. Kí ni mo ní tí mo lè mú wá o. Mo wólẹ̀ mo yíyan bàbá. Ọlọ́run mi. Ká sọ pé I have the reason to praise the Lord. I have a reason to praise the Lord. I have a reason to praise the Lord. I have a reason to praise the Lord. I
I have a reason to praise the Lord. I have a reason, I have a reason to praise the Lord. I have a reason to praise the Lord. BDK on Dubai, I have a reason to praise the Lord. Harmony on Dubai, I have a reason to praise the Lord. Do you have a reason to praise the Lord? If you have a reason to praise the Lord, join me. Let's praise the Lord. Because I have a reason to praise the Lord. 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 Èmi nídìí tẹ́mi fi yín Ọlọ́run ọba. Ẹ jẹ́ n gbọ́. Èmi nídìí tẹ́mi fi yín Ọlọ́run ọba. Mo nídìí tẹ́mi fi yín Ọlọ́run ọba o. Èmi nídìí tẹ́mi fi yín Ọlọ́run ọba. I have a reason to praise the Lord. I have a reason to praise the Lord. I have a reason to praise the Lord. In my life, I have a reason to praise the Lord. Ìwọ Tosin yé mo bá ròde o, Orlando. Ọmọ Tàdùbí, Bamiya connection, Tosin o. Olórúkọ tèmi Ọlọ́run Tosin. Ọmọ tọrọ bẹ̀ tó tọrọ ti bí. Ọtọrọ bẹ̀ tó tọrọ bẹ̀. Ọlọ́run Tosin. Ẹ bá mi tọ́jú ẹ̀. Ẹ̀gbọ́n mi ni èèyàn mi ní. Olúgbénga ọmọ tàríyọ̀ yìí. Àfíjú ẹnjìníà. Gbogbo Dallas connection ó dọ̀wọ́ yín o. Ẹ̀yin guys, ẹni mo rí ẹ orí. Délé mi sáíwò. Ẹ̀gbọ́n sí a ní, ọ̀gá sí a ní. Èléjì rẹ̀. Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, kí n mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ó ní kí n máa kí Jésù nínú ayé òun. Pé ó, I have a reason to praise the Lord. Ọlọ́run Tosin. I have a reason to praise the Lord. I have a reason to praise the Lord. I have a reason to praise the Lord. Oh, I have a reason to praise the Lord. I have a reason to praise the Lord. Oh yeah, I have a reason to praise the Lord. I have a reason to praise the Lord. Ìwọ Ebony, alájọkẹ́ òṣìṣẹ́. Atlanta connection. Bá mi tọ́jú ẹ̀. Dèéjì mi jẹ́ntù. Àwọn eléyìí wọ́n tọ́jú mi, wọ́n ṣèkẹ́ mi Ọlọ́run Tosin. Gbogbo ìpàdé mi bá ti wà ní Atlanta o. Orí ẹ̀ náà la ṣì wà. Jẹ̀lẹ́ńkẹ́. A kì í kan lọ́rùn ọba nínú ayé àwọn tiwa, àwọn olólùfẹ́ wa. Wọ́n ní ká máa yan Ọlọ́run nínú ayé wọn, Ọlọ́run Tosin pẹ̀lú bídígé o. Kó bá mi tọ́jú. Ẹ̀gbọ́n mi dáadáa, Akọ́ládé ọmọ títọ́ Yédìran, ẹ̀gbọ́n ti Yínká mi Adonai o. Àwọn Atlanta connection, kó bá mi tọ́jú ẹ̀. Bá mi tọ́jú ẹ̀, olú ayé mi ìrọ́kàn hàn. Àwọn eléyìí wọ́n máa ń ṣe kẹ́mi, wọ́n máa ń ṣètọ́jú mi gbogbo ìgbà tẹ́mi bá ti wà Atlanta. Kó tún bá mi tọ́jú ẹ̀, ẹ̀gbọ́n mi dáadáa ní Sayọ̀ Michael. Ẹ̀gbọ́n mi ni èèyàn mi ní, àtijọ́ wà látàrí alálùmọ́lẹ̀. Vespa Paradiso Cave connection. Àjọ ń ṣe ni, àjọ wà náà ni o. Kó tún bá mi tọ́jú ẹ̀. Ọmọ ní gbẹ̀dúgbẹ̀dú, àfijú onírinṣẹ́ ní gbogbo Atlanta.
kó tún bá mi tọ́jú ẹ̀ ẹ̀gbọ́n mi dáadáa búùkà mi búùkà àwọn eléyìí wọ́n máa ń kọ́ mi lé wọ́n máa ń yàyẹ́ sí mi gbogbo gbàdémi bá ti wọ Atlanta ìyẹn nílùú Georgia kó tún bá mi tọ́jú ẹ̀ sísítà mi dáadáa mo dúpẹ́ ọmọọ̀tàdé òtí gbogbo wọn ní pé wo I have a reason to praise the Lord. Wọ́n ní o I have a reason to praise the Lord. I have a reason to praise the Lord. Olúẹ̀ I have a reason to gbogbo Wuse connection. I have a reason to praise the Lord. Ọmọ Tangerine I have a reason to praise the Lord. Bàmí tọ́jú ọdún Mr. Sugar. I have a reason to praise the Lord. I have a reason to praise the Lord. Ẹ jẹ́ ká sọ pé jọ ó yá ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi tó gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Ọlọ́run mi ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fìyìn fún. Ọlọ́run mi tó gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Ẹgbẹ́ Princess Adéyanjú o. Ọmọọba Adéyẹmí mo bá ròde. Ọlọ́jọ́ ìbí lónìí tèmi tí wá ní. Pretty baby ṣá lónìí tèmi. Kó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ jó. Kó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ jó. Kó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ jó. Adéjọjú kó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ jó. Ọlọ́jọ́ ìbí máa gbádùn ní tiẹ̀. Pretty baby yá lónìí tèmi tí wá ní. Pretty baby. Eba. Baby. Tí wọ́n ló dára báyìí. Pretty baby. Baby. Tí wọ́n ló dára báyìí. Jọ, wọ́n ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ kan tó máa wú. Àní wọ́n ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ kan tó máa ṣakọ. Akọ kí ló wá ń ṣe kò dẹ̀ kàn ẹ́ o. Ẹ bá mi kí Mrs. Akínwándé. Mama Bọ̀sún ṣáló ní tèmi. Mama Tommy. Mama Ọláyé mo bá ròde. A pretty baby tí wá ní. Àyà ti Bọ̀dé tó relé níjọ́sí. Mrs. Akínwándé ṣálò ní tèmi. Ṣá máa gbádùn ní tirẹ̀ gangan ni. Ọlọ́lá ṣálò ní tèmi. Mrs. Akínwándé. Ọmọ lọ́jọ́ ìbí Adéjọjú. Special ló wà lọ́jọ́ kọjọ́ ọmọọba. Ẹ jẹ́ ká sọ pé ọmọọba o. Adéyẹmí ọmọọba o. Adéjọjú ọmọọba Adéyẹmí ọmọọba o. Pretty baby ọmọọba o. Ọmọọba o. Ọmọọba o. Ọmọọba o. Adéjọjú ọmọọba o. Ọmọọba Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ ọmọọba o. Ọmọọba o. Óyá wọ́n ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ wọ́n tó máa ṣakọ. Akọkí náà wá ń ṣe kò dẹ̀ kàn ẹ́ o. Ẹ bá mi kí Abíọ́lá Jubril. Mama Anna ṣáló ní tèmi. Àwọn tiwa níjọ Síónì. Maki Reverend Mother Aya Ṣẹ́gun George. Bàbá mi nínú Olúwa. Abíọ́lá Jubril. A pretty baby tiwa ní.
Mama Anna, Mama Michael, Mama Christian Shaloni tèmi, Mama David. Gbogbo ìgbà náà ń tọ́jú wa, wọ́n bá rí wa lóde wọn ò ní fojú pa wá rẹ́. Òrékèlè wa tó ń wí. Nítorí gbogbo ọmọ ìjọ Síónì ló jẹ́ kí n máa sọ pé àní bí mo bá lọ sí òní o, èwo lẹ́jọ́ yìí. Bí mo bá lọ sí òní o, èwo lẹ́jọ́ yìí. Kò dìgbà tẹ́ ẹ bá ń ṣe àmẹ̀bọ̀, kò dìgbà tẹ́ ẹ bá ń sojú bọ̀ lẹ́rù. Bí mo bá lọ sí òní o, èwo lẹ́jọ́ yìí. Wọ́n ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n tó máa ṣakọ akọ kí náà wá ń ṣe kò dẹ̀ kàn ẹ́ o. Àwòmọ́jú kì í kọ̀tà o. Ọlájùmọ̀kẹ́ ó ní irọ́ ní pẹpẹ ń pa àjà ló lẹ́rù. Àní irọ́ ní pẹpẹ ń pa àjà ló lẹ́rù o. Irọ́ ní pẹpẹ ń pa àjà ló lẹ́rù. Irọ́ ní pẹpẹ ń pa àjà ló lẹ́rù o. Irọ́ ní pẹpẹ ń pa àjà ló lẹ́rù o. Ó ní ojú òní lè rọrùn, ẹnu òní lè dákẹ́. Àyà wálé wálé ṣálò ní tèmi. Wálé ọmọ wọn nìsàlẹ̀ Èkó. Ọkọ̀ tí Jùmọ̀kẹ́ mo bá ròde ṣáma gbádùn ní tìrẹ gángan ni. Ọlájùmọ̀kẹ́ màmá tó dì. Mama ti tó ní ẹ̀gbọ́n láhùn mi ṣá lónìí tèmi. Ẹ bá mi tọ́jú màmá dé. Ó ní ojú òní lè rọrùn, ẹnu òní lè dákẹ́. Bórí fọ ẹni lẹ́yìn gbogbo wọn ló fẹ́ràn àtọkùnrin àtobìnrin, gbogbo wọn ló fẹ́ràn òwe. Ẹ̀yin tèmi ẹni tí mo rí ẹ ò rí. Ọ̀gá wa ẹ̀gbọ́n wa Tasma olókun àfijù onírinṣẹ́ ẹ̀gbọ́n mi ní Ìjẹ̀ṣà ṣeré onílé òbí ẹlẹ́ni àtẹ̀kà ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Olùsáyọ̀ ọmọ tó olókun ìrọ̀ Ìjẹ̀ṣà ló sì tọ̀lọ́tọ̀lọ́ ẹrù bàbá wa sí pẹ́pẹ́ yẹ. Nítorí Tasma Yétúndé mi ọmọ ààrẹ ọmọ tí màmá bọ́lá rẹ mo ṣì ń bọ̀nà ó máa sanwó ọpẹ́. Yétúndé gbogbo owó tó ti jẹ mí látijọ́ ó máa san. Ọlọ́run Tosin nítorí Tasma ẹ jẹ́ ká ṣe báyìí ẹ̀yin tèmi táyé ń yẹ lọ́wọ́lọ́wọ́. Tọ́lá olórí Tọ́lá ọmọ títẹ̀ ṣọ́ gbogbo wa láyé ayé títí dalẹ̀. Ẹ̀yin tèmi táyé yẹn lọ́wọ́lọ́wọ́. Tasma gbogbo wa láyé ayé títí dalẹ̀. Àní alálàyé ẹ̀gbọ́n mi ní o. Olókun alálàyé ẹ̀gbọ́n mi ní. Olókun ni. Àwọn eléyìí wọ́n máa ń ṣe ìtọ́jú mi ní gbogbo ìgbà. Yes kẹ. Wo tèmi bá ti wọ́n mú ṣe olóṣà Alandosi. Olú ẹ̀ gbogbo ó sì ṣọ́ ń gbóhùn lẹ́nu mi. Ọmọ Tàǹjọ́rìn o. Ìmùlẹ̀ ti sọjí mi sọjí. Ọmọ Tàdébáyọ̀. Èyí tí gbogbo èèyàn mọ̀ sí Sólẹ́kì o. Àwọn eléyìí wọ́n yàtọ̀ lẹ́nìyàn Tasma àní o. Iye alálàyé ẹ̀gbọ́n mi o.
àlàláyé ẹ̀gbọ́n mi dáadáa ó ní ká ṣe báyìí Tasman ló sọ bẹ́ẹ̀ ó ní pé wò wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́. Bírígé wáwò. Ọ̀rọ̀ ìjà sí rẹ̀ àwa wò ó já sọpẹ́. Ọ̀rọ̀ ìjà sí rẹ̀ nítorí ó ibi ọ̀ká fojú sí ó ká fojú sí ó. Ọ̀nà tó yí ọgbà bẹ́ẹ̀ rárá. Ìwọ bọ́lá mi kọ́ táyà ó. Ibi ọ̀ká fojú sí èèyàn ti dé bọ́ọ̀dì ìdàn yìí ó. Ọ̀nà mi yí ọgbà bẹ́ẹ̀ rárá ó. Bọ́lábọ́lá ó. Àṣebáyé ni Jésù ẹ̀ dùn ó. Oyin ni o, akọ̀tí bọ́sẹ̀bọ́sẹ̀, bàbá ti ṣílò, àṣẹ báyìí ló dùn o. Oyin ni o, kí ló ṣe o? Ó wọnú ayé mi kò sọ̀rọ̀ ẹkún mọ́. Ẹ bá mi kí jù wọ́n kẹ́. Ó wọnú ayé mi kò sọ̀rọ̀ ẹkún mọ́. Ìwọ bí ọdún ọmọ sílẹ̀ yẹn. Ó wọnú ayé mi kò sọ̀rọ̀ ìgbàdújọ́. Mr. Wise o. Ó wọnú ayé mi kò sọ̀rọ̀ ẹkún mọ́. Yéṣúdé ṣọgbọ́, a ní bí ó wéwéwéwéwéwé. Cross àpàtòkùn bá mẹ́rù ẹ̀kọ́ ti Tosin ṣó ń gbẹ́ lọ lẹ́nu wá. Àní yé wáwáwáwò. Ìwọ ṣúgà wò wéwéwéwéwéwé. Èèyàn ti yá tì. Wáwáwáwò. Tosin connection. Ọlátúndé Morocco ọ̀rọ̀ ìjà sí rẹ̀ nítorí ó ibi ọ̀gá fojú sí. Nítorí Morocco ọ̀rọ̀ yìí ò gbà bẹ́ẹ̀ nítorí Morocco ẹ jẹ́ ká ṣe báyìí. 23-24 lọ̀rọ̀ ilé ayé jẹ́. Túndé Morocco èèyàn mi ní ẹ̀jẹ̀ mi ní èèyàn ti dẹkùn darọ̀ Mr. Mana ó máa ń ṣàpọ́nlé mi ó máa ń ṣètọ́jú mi ní gbogbo ìgbà Ọlọ́run tó sì. 23-24 lọ̀rọ̀ ilé ayé já. À ń sàtìyà ẹ jẹ́ ká sàtì wọn. Lóní Morocco à ń sàtìyà ẹ jẹ́ ká sàtì wọn. Ẹni ṣe gíríkì tó ló ń gbéṣù lẹ́nà. Morocco ẹni ṣe gíríkì tó ló ń gbéṣù lẹ́nà. Ọ̀rọ̀ máa ń bára bọ̀ eégún aláré. Morocco ló sọ pé ó ní wo tó bá ti rí fọ́tò mi kó ṣàmì. Tó bá ti rí fọ́tò mi kó ṣàmì. Ó sọ pé 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 àti hàn mí ní. Aláyọ̀ mi ní. Aláyọ̀ mi ní o. Aláyọ̀ mi ní. Morocco wá sanwó ọpẹ́. Aláyọ̀ mi ní. Morocco yìí. Aláyọ̀ mi ní. Èèyàn ti fẹ́mi. Aláyọ̀ mi ní. Ọmọ tààrọ̀jọ yé mo bá ròde o. Aláyọ̀ mi ní. Ọkọ̀ ti Bíọ́lá ọmọ tàkùlẹ̀ kan bí o. Adésọjí aláyọ̀ mi ní. Èèyàn ti tàbí Bọ́lá ọmọ tọ̀kìní. Aláyọ̀ mi ní. Àkíní ọmọ wọn lálẹ́ Ìjẹ̀ṣà. Aláyọ̀ mi ní. Aláyọ̀. Ọlọ́rọ̀ mi ní. Ọlọ́rọ̀ mi ní. Aláyọ̀ mi. Ìwọ ọ̀yẹ́ mo bá ròde. Ọlọ́rọ̀ mi. Èèyàn ti Bùkọ́lá mi Oscar. Aláyọ̀ mi. Olórin tó máa ń fẹ́ràn. Ọlọ́rọ̀ mi ní. Nítorí Oscar ẹ jẹ́ ká ṣe báyìí. Wo àní Olúwa bá ṣoore fún ẹ̀ kó jó.
fẹ́ǹsì. Olúwa bá ṣoore fún ẹ kó jó. Bídíkè àbí ó. Olúwa bá ṣoore fún ẹ kó jó. Olúwa bá ṣoore ayọ̀ fún ẹ kó jó. Gbẹ̀ngà cross ọmọ ògùn mẹ́mẹ́rù sọ fún wọn wípé ó ṣe Lamza ṣó wà lórí ìjókòó. Lamza sì ni olórin tó máa ń fẹ́ràn adigbé wò ó. Àwa lẹni aráyé pa. Ọlọ́run. Èèyàn ti máa lé o, máa lé o. Yé ẹ̀kọ́ ti dọ̀tún yìí. Àná ti ṣẹ́gun sky. A ní pé sọ Ọlọ́run ò pa. A sọ pé àwa lẹni aráyé pa. Bídíkè ó pa ó pa ó pa tí ó pa. Sọ Ọlọ́run ò pa. Kí ló wá yẹ kó ṣe? Ó yẹ kó jó. Àní ó yẹ kó yọ̀. Bídíkè. Fatima ṣá ló ní tèmi. Ayọ̀láyé mo bá ròde. Ẹ̀gbìn Kàbíràt yé mo bá ròde. Ọlọ́lá ló ní tèmi tiwa ni. Adébíkẹ́ ṣá ló ní tèmi. Kàbíràt Bíjí bèbí ló ní tèmi. Ṣọmọ ìbádùn ní tí rẹ̀ gangan ni. Rafiat Ọ̀làdìpúpọ̀. Mo rí ẹni bẹ́ẹ̀ yẹn. Ẹ̀kí Ọ̀túnba Adéyẹmí. Ọ̀túnba Adédèjì Adékúnlé. Màgbádùn ní tìrẹ gangan ni. Bídíkè ló ń kí ẹ. Kò bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó máa jòjọ́. Kò bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Bọ́lájí Màgbádùn ní tìrẹ. Bọ́lájí ọmọ tó yọ sí. Ọlọ́lá mọ́ bá ròde. Ṣẹ̀mẹ̀ Màgbádùn ní tìrẹ gangan ni. Ẹ̀kí Ṣẹ́gun Arógundádé. Ṣẹ́gun Arógundádé yé mo bá ròde tiwa ni. Ẹgbẹ́ ohun tí Ṣẹ́gun Arógundádé tó sọ pé kí n máa sọ lọ́wọ́lọ́wọ́. Ó ní kí ni màá fi yín oore rẹ̀ Olúwa Ọba ògo. kí ni màá fi yín oore rẹ̀ Ọlọ́run Ọba ògo. Rotimi Fatai. Màgbádùn ní tìrẹ ènìyàn mi ní. Ọládipúpọ̀ Ọlátúndé. Ṣàmàgbádùn ní tìrẹ ènìyàn mi ní. Hasan bàbá ṣálò ní tèmi tiwa ní. Ramon Adémọ́lá. Ramon Adémọ́lá. Mo rí ẹ̀ níbẹ̀ yẹn. Gbẹ̀ngà Oyèrìndé. Akínọlá Táwà. Ṣọ́mọ gbọ́gọ̀dọ̀gọ̀dọ̀ alẹ́lẹ́yìn ó tún lára iwájú. Fìjàbí ló ní tèmi, kí ni màá fi yín oore rẹ̀ Ọlọ́run Ọba ògo. Ṣáàs mo rí ẹ̀ níbẹ̀ yẹn Akíntẹ́wé. Chris Ọládipúpọ̀ Ọlátúndé. Màgbádùn ní tirẹ̀ ènìyàn mi ní.
ó ní kí ni máa fi yín òrè rẹ ọlọ́run ọba ògo. nítorí pé ìgbà tọ́ta mi ìhun alẹ̀ ìwọ ló kọ́ lọ́gbọ́n ó jẹ́ kọ́ mọ páyọ̀ fẹ́ lèmi ó máa yọ wọ́kọ̀wọ́ àti ìgbà yìí ni mo ti rógò rẹ nínú ààyè mi májọ máa yọ̀ mara bàbá fún ọ ọba ògo. nítorí Christian ọmọ lọ́jọ́ bí ọ̀la ọmọ òde ọmọ bíbí inú sista Bíọ́lá Jubril ọmọ lọ́jọ́ ìbí ọ̀la ṣàmọ́ gbádùn ní tirẹ̀ Christian o àti gbogbo ọlọ́jọ́ ìbí pátápátá Adéjọjú ọmọ rọbara Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ ikú bàbá yèyé ṣàmọ́ gbádùn ní tirẹ̀ tiwa ni tó jẹ́ kí n máa sọ wípé bóyá happy birthday to you fún gbogbo ọlọ́jọ́ ìbí happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Adéjọjú òṣìṣẹ́ ọmọ wọn láàyè ọ ojú pàṣẹ kẹrẹ má tì bá. Adéjọjú ẹja ṣe báyìí nítorí Adéjọjú ọlọ́jọ́ ìbí wo ẹ̀jẹ̀ ó gbáyé ẹ̀jẹ̀ ó gbáyé ẹ̀jẹ̀ ó gbáyé Adéjọjú o kí n gbọ́ ẹ̀jẹ̀ ó gbáyé ẹ̀jẹ̀ ó gbáyé ẹ̀jẹ̀ ó gbáyé Adéjọjú o. Oyè fún kẹ́mi ayọ̀sà rẹ̀ mú ọmọ sòye túndé borí ẹ níbẹ̀. Mo sì wà nílé Adéjọjú lọ́wọ́lọ́wọ́ Maryland connection ẹ bá mi tọ́jú ẹ̀ àwọn ní bẹ̀bẹ̀ tó ké ìmúlẹ̀ ti sashina mi Peters o. Adéjọjú ẹ̀jẹ̀ ó gbáyé sá ẹ̀jẹ̀ ó gbáyé ẹ̀jẹ̀ ó gbáyé Adéjọjú o kí n gbọ́ ẹ̀jẹ̀ ó gbáyé ẹ̀jẹ̀ ó gbáyé ẹ̀jẹ̀ ó gbáyé Adéjọjú o. Wo ikú ò ní pa o Adéjọjú o. Àrùn oníṣẹ́ o Adéjọjú o. Ẹ̀jẹ̀ ó gbáyé o ẹ̀jẹ̀ ó gbáyé ẹ̀jẹ̀ ó gbáyé Adéjọjú o. Adéjọjú tún sọ pé wo Adéjọjú o. Zàǹfìàní ayé ilé o Zàǹfìàní Zàǹfìàní ayé ilé o Zàǹfìàní ènìyàn ò fẹ́ kárẹ̀ ẹrú kan sọ Zàǹfìàní ọmọ aráyé ò fẹ́ kárẹ̀ ẹrú kan sọ Zàǹfìàní. Lọ́wọ́ yìí Olúwa máa ṣọ́ ẹ Adéjọjú. Ọmọ lọ́jọ́ ìbí ìwọ ti di fọ́lọ́run yọ. Lọ́wọ́ alárògà ọmọ Ádámọ̀ àbíbísọ́ olóore o. Olúwa máa ṣọ́ ẹ ó ti di fọ́lọ́run yọ. Lọ́wọ́ alárògà ọmọ Ádámọ̀ àbíbísọ́ olóore. Ó ní kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bóre t'Olúwa ṣe nínú ayé òun. Ó ní ta ló dàbí Ọlọ́run mi. Adéjọjú o ọmọọba ta ló dàbí Ọlọ́run mi. Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó kù lè ṣẹ. Nínú ayé ẹ ta ló dàbí ọmọọba Adéjọjú lọ́yọ̀ọ́. Òrékelẹ́wọ̀ ọmọge ni ó. Ọlọ́run ayérayé ló ṣèlérí tó kù lè ṣẹ. Ta ló dàbí Ọlọ́run? Ọba tí ń gbénu mú ní aṣọlá.
ṣògo kò sẹ́ni bí ọlọ́run mi ta ló dàbí ọlọ́run tiwa ni dúró sáyó táwọn ṣáló ní tèmi tiwa ni èjì rẹ̀ yé mo bá ròde wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú màmá ẹ̀ tiwa ni ọbẹ̀ kìdì bẹ́ẹ̀ kẹjọ ọbẹ̀ sílẹ̀ alákìsà ó sálákìsà lónìí gbàjọ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó máa jó. kó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yó. Láyé lólú, ó ní wíníwíní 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 lójú orogún. Èjì ọ̀rọ̀ lójú màmá. Wíníwíní wíní lójú orogún. Èjì ọ̀rọ̀ lójú màmá ẹ̀ gbọ̀ngàn. Tajudeen Ayọ̀bámi. Yusuf Jimoh máa gbádùn ní tiẹ̀. Ọlọ́lá ló ní tèmi. Ẹ bá mi jí Kẹ́hìndé ṣe kó ní. Kẹ́hìndé ṣe kó ní. Àwọn tèmi láti Dublin o. Ṣé máa gbádùn ní tirẹ̀ nítorí Kẹ́hìndé? Wọ́n máa sọ wípé èjì rẹ̀ wù mí lọ́mọ o. Ẹ̀dúnjọbí wù mí lọ́mọ o yé. Ẹ̀dúnjọbí Ẹ̀dúnjọbí èjì rẹ̀ ará ìṣògùn. Èjì rẹ̀ wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú màmá ẹ̀ ọ̀kan ní bàbí èjì ló wọlé tọ̀ mí. Princess máa gbádùn ní tirẹ̀ Adéjọjú Adéyẹmí ọmọba ọlọ́lá ló ní tèmi bàbá. Óyá èjì rẹ̀ wù mí lọ́mọ o Ẹ̀dúnjọbí wù mí lọ́mọ o Kẹ́hìndé. Ẹ̀dúnjọbí Ẹ̀dúnjọbí èjì rẹ̀ ará ìṣògùn. Ẹni máa bí bèjì kó ṣẹ̀wà fún kékeré. Ẹni máa bí bèjì kó ṣẹ̀wà jaburata kékeré. Eléjì rẹ̀ o. Kékeré. Eléjì rẹ̀ o. Kékeré. Ẹni máa bí bèjì kó ṣẹ̀wà fún kékeré. ẹni máa bí bèjì kó ṣẹ̀wà jaburata kékeré. nítorí oníbejì lúbejì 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 anígbèwò ìyá ìbejì ẹ tọ́jú àwọn èjì rẹ̀. Àwọn aláìsí kí ọmọ ìyá ìbejì ẹ tọ́jú àwọn èjì rẹ̀. Lúbejì àwọn aláìsí kí ọmọ yé wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Ìrẹ̀ tó wọlé alákìísà ó sọ wọ́n do nígbà aṣọ. Àníbẹ̀ èèmọ̀ bíbejì ń gbé o. Èèmọ̀ bíbejì ń gbé o. Ó di dandan ó tiẹ̀ ní láti gbé. Ọ̀pẹ̀yẹmí ọmọ tìta bá yọ mi olówó orí eléjì rẹ̀. Ọmọ màmá apọ́sù gbogbo oríta connection o. Ẹ bá mi tọ́jú ẹ̀ ṣẹyẹṣẹyẹ. Ṣẹyẹ máa ìpàdé iṣẹ́ ló ń bẹ lálàáfíà ara o. Àbúrò ti wálé àmọ́ ti tàdé lékè. Abuja connection promoter mi nìyẹn. Aláṣẹ Walex entertainment o ní gbogbo Abuja. Ó ní o bí mo bí bèjì ń ó gbé o. Bí mo bí bèjì ń ó gbé o. Àní o àyà mi ò já. Oye àyà mi ò já láti bí bèjì. Bí mo bí bèjì ń ó gbé o. Kí n gbọ́ bí mo bí bèjì ń ó gbé o. Bí mo bí bèjì ń ó gbé o. Yé bí mo bí bèjì ń ó gbé o. Bí mo bí bèjì ń ó gbé o. Àyà mi ò já. Oye àyà mi ò já láti bí bèjì o. Bí mo bí bèjì ń ó gbé o.
break it down, break it down, break it down. Ayọ̀mí Ayọ̀mí Genesis, mo rí ẹ níbẹ̀, ọ̀lọ́lá, wo bá ròde o. Àwọn ti Dallas connection, bá mi tọ́jú Láwálé mi Victory yìí, kó tún bá mi tọ́jú ẹ̀. Bóyá bá mi tọ́jú Láwálé mi Victory, bá mi tọ́jú Victoria. Ìyẹn overcome media ti Dallas ó bẹ káàkiri gbogbo àgbáyé. Ọmọ ní ayọ̀ o. Ẹni bá ń fàyè ọ̀gọ́ náwó sókè o. Yé èmi báyọ̀ mò ń náwó. Bá mi tọ́jú ẹ̀. Ènìyàn mi ni bàdí mi ẹ̀jẹ̀ mi ni. Ọmọ ní Sáàmù Omírèkù o. Wo àtijọ́ wà tipẹ́tipẹ́ o, a ò lè yára wa. Ẹ̀gàn ògbégó yìí máa dùn mọ́ o. Kí n gbọ́ àtijọ́ wà tipẹ́tipẹ́ o, a ò lè yára wa. Ẹ̀gàn ògbégó yìí máa dùn mọ́ o. Àwọn ti Facebook ẹ jẹ́ ká kọrin kan fún wọn torí ó gbádùn wá gan. Wo àní wọ́n ń tọ́lọ̀ mìíràn. Wọ́n ń gbádùn mí gan. Àwọn tiwa ti láti pẹ́ o, wọ́n ń gbádùn wá gan. Àwọn tiwa ti láti pẹ́ o, wọ́n ń gbádùn wá gan. Wọ́n ń tọ́lọ̀ mìíràn. Wọ́n ń gbádùn wá gan. Ẹ̀yin tí Instagram ẹ má jẹ́ bínú sí wa rárá like that. Ó ṣe ṣẹlẹ̀ lọ́jọ́ sí ló tún ṣe ṣẹlẹ̀ lọ́jọ́ òní. A ní technical issue ni torí Ọlọ́run ọba ó máa ṣe gan ọlọ́jọ́ sí o. Ètò tún bọ̀ a máa improve ẹ̀ a máa ṣe dáadáa ju bẹ́ẹ̀ ṣe rò lọ ọlọ́jọ́ sí. A ní àwọn tiwa ti láti pẹ́ wọ́n gbádùn wá gan. Àwọn tiwa ti láti pẹ́ wọ́n gbádùn wá gan. Wọ́n ń tọ́lọ̀ mẹ́lá ẹ̀dọ̀. Wọ́n gbádùn wá gan. Lọ́wọ́ yìí ẹ jẹ́ ká ṣe báyìí. Wọ́n tún béèrè kí ni túmọ̀ bẹ̀rẹ̀ kẹsẹ̀. Olóhùn tó gbọ̀ tó pa àpọ̀jù. Olú ọmọ gbogbo bá ti mọ̀. Wọ́n bèrè lọ́wọ́ ẹ lọ́hùn tó sì àní. Wọ́n tún bèrè kí ni túbọ̀ bẹ̀rẹ̀ gẹ́gẹ́. Gbogbo bá ti mọ̀ kọ́jọ́ bẹ̀ lálàáfíà ara o. Ó dá wọn lóhùn olóhùn tó gbọ̀ tó pa àpọ̀jù. Bá mi fẹsẹ̀ kan dé lẹ́hàn. Kó bá mi kí ẹ̀gbọ́n tèmi, Ọlọ́run fẹ́ mi. Eléyìí, ó máa ń tọ́jú mi ní gbogbo ìgbà. Ẹ̀jẹ̀ mi ni, ẹ̀gbọ́n mi ni. Wọ́n tún bẹ̀rẹ̀ kí ni túmọ̀ bẹ̀rẹ̀ gẹ́gẹ́. Òye àdáwọn olóhùn tó gbọ́ tó pa wọ́n jù. Bídíkẹ́ àní ó. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mo dúpẹ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mo dúpẹ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mo dúpẹ́.
àṣeyẹ lálákàn ṣe wo. àṣeyẹ ló máa ṣe Ọpẹ́yẹmí. Òníri gbé sọnù bí ó ṣe bí ọmọ. Iwájú iwájú l'Ọpẹ́yẹmí ti ń gbé. Iwájú ló máa lọ. Onídèjì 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 Dèjì bí Jésù Atlanta connection. Àwọn ọ̀rẹ́ kò ní kàn sàlàkò rárá. Èèyàn tẹ́ bóni. Ìwọ Dèjì mo bá ròde. Dèjì yìí á ní bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kójó. Àní bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kójó. Dèjì ló ní kí sọ pé wo Dèjì gbàgbà púpọ̀ gbòdì gbé. Gbàdìgbàdì gbàdì gbàdì gbàgbàgbàgbàgbà. Yo orí ló ní ṣe. Ẹ̀dá ò lárọ́ kì í o. Orí ló ní ṣe. Ẹ̀dá ò lárọ́ kì í o. Èdùmàrè fún mi níwà ni o. Èdùmàrè fún mi níwà ni o. Orí ló ní ṣe. Ẹ̀dá ò lárọ́ kì í o. Orí ló ní ṣe. Ẹ̀dá ò lárọ́ kì í o. Èdùmàrè fún mi níwà ni. Èdùmàrè fún mi níwà ni o. Lọ́lọ́lọ́lọ́lọ́lọ́ ẹgbẹ́ jẹ̀bi gbẹ́. wákàwákàwákàwá a ò ní kú a ò ní mọ̀ṣí a ò ní mọ̀ ìyá a ò ní kú a ò ní mọ̀ṣí a ti wà nínú oló a ti wà nínú olóríire. Ẹ kí Bímbọ́ Bọ̀bọ́yè Bímbọ́ Bọ̀bọ́yè orí ẹ níbẹ̀ ò ní kú ò ní ṣàìsàn ò ní kú ò ní ṣàìsàn ẹni ẹlẹ́ni onígbàṣẹ́rẹ́ṣẹ́. Bímbọ́ Bọ̀bọ́yè ó ti wà nínú oló ó ti wà nínú olóríire. Amadu Asio. Délé Bádébọ̀ borí ẹni bẹ̀ yẹn délé Bádébọ̀ Ọláyínká dàdà sálọ ní tèmi tiwa ní sàmàgbàdì ní tìrẹ ọlọ́láyé mọ̀ bọ̀rọ̀ dé. Ò ní kú ò ní ṣàìsàn ò ní tẹ́ ò ní tí ó ti wà nínú oló ó ti wà nínú olóríire. Èmi gan mi ò ní kú mi ò ní tí mi ò ní tẹ́ gbogbo wa gan ò ní kú ṣé wò òkè ò ní kú yẹmí ò ní ṣàìsàn Tosin Amoni ìwọ gan ò ní kú ò ní rùn Joshua ọlọ́wọ́ iná ò ní kú ọdún ayọ̀mí ò ní rùn ò ní ṣàìsàn ọmọ ògún bá mẹ́rù ò ní kú ò ní ṣàìsàn ò ní kú ò ní rùn ò dẹ̀ ní tẹ́ oyè mo ní ò ní kú ò ní tẹ́ gbogbo wa pátápátápátá àti wà nínú oló àti wà nínú olóríire.
mi bọ̀. Ó ń yá mi wẹ́rẹ́, ó ń yá mi bọ̀. Ìbá ṣe pé mo rẹ́ni kejì mi, ìbá ṣe pé mo rí Ọlájùmọ̀kẹ́ lẹ́yìn mi. Ó yá mi bọ̀, ó yá mi bọ̀. Ìbá ṣe pé mo rẹ́ni kejì mi, ìbá ṣe pé mo rí ọmọọba lẹ́yìn mi. Má fi lù pé ẹ́, ijó wà lẹ́sẹ̀ rẹ. Má fi lù pé ẹ́, orin wà lẹ́nu mi. Kiri òní dá mọ́ lẹ́yìn ẹkùn. Ikú òní dá, àrùn òní dá mọ́ lẹ́yìn rẹ̀ o. Nítorí princess ni ọmọ Adéyẹmí, ọmọ Aláàfin alájọbí ọdún. Adéjọjú la jẹ́ padà yẹn lọ́wọ́. Àní ó ìdákiri òní dá mọ́ lẹ́yìn ra o. Ikú òní dá, àrùn òní dá mọ́ lẹ́yìn rẹ̀ o. Oní Victor mi, ọmọ tamátọ̀ ṣọgbọ́hùn lẹ́nu wá. Aláhùn Tosin pẹ̀lú Alábọ̀dé ló ṣeré lọ́wọ́, èyí tàmọ̀ sí Tosin Amóni àti Bírígè hàn. Àní mo ní Jésù o, àní mo ní Jésù tí bá ti jẹ́ pé ó dá mi lóhùn. Àní mo ní Jésù lóhùn alábò mi. Adéjọjú yé mo bá ròde yìí. Ó ti ní lọ́la, a tún máa kọ́ntínú. Gbogbo ayé la máa jẹ́ Ọlọ́run tó sìn. Níbẹ̀ gángan. Ìmúlẹ́tọ̀ ní Bday, ọmọ ti Tadé Ṣẹ́gun, ó ní Bírígè hàn. Nítorí Adéjọjú àmọ́jọ́ Mùsùlùmí ó ní ká ṣe báyìí. Orí fún wa lówó, ọba rẹ̀ abẹ́ o. Fún wa lálàáfíà o, ọba rẹ̀ abẹ́ o. Orí fún wa lówó, ọba rẹ̀ abẹ́ o. Fún wa lálàáfíà o, ọba rẹ̀ abẹ́ o. Ẹwà náà dẹ̀ wá o, ọba rẹ̀ abẹ́ o. Fún wa lẹ́mìí kíkún o, ọba rẹ̀ abẹ́ o. Bàbá lànà kò wá o, ọba rẹ̀ abẹ́ o. Kárí bá ti ṣe, ọba rẹ̀ abẹ́ o. Káwa lówó láyé, ọba rẹ̀ abẹ́ o. Káwa lánà gbégbá o, ọba rẹ̀ abẹ́ o. Orí fún wa lówó, ọba rẹ̀ abẹ́ o. Fún wa lálàáfíà o, ọba rẹ̀ abẹ́ o. Ó ní pé ká sọ pé ẹ wá bá mi gbé gba ọ̀pẹ o. Ọba òde. Ẹ wá bá mi gbé gba ọ̀pẹ o. Ọba òde. Nítorí pé àwa lẹni táyé ti rò. Yé! Wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe ọmọ bá. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà. Olú ọ̀run ò bá mi ṣe. Olú ọ̀run
ló bá ẹ ṣe Olúwarun ló bá ẹ ṣe. Olúwarun ló bá ẹ ṣe Olúwarun ló bá ẹ ṣe nítorí pé ẹ̀wọ̀n lẹ́ni táyé ti rò kí sẹ́ ìgbé kò lè dá nǹkan rẹ̀ ṣe ọmọ wa ṣùgbọ́n orí àánú rẹ̀ gbà Olúwarun ló bá ẹ ṣe. Déjọ́jú wo ọmọ ọba ọmọ ọba ọmọ ọba ọmọ ọba. Ọmọ ọba Adéyẹmí o ọmọ ọba ọmọ ọba Adéyẹmí o ọmọ ọba ọmọ ọba Adéyẹmí o ọmọ ọba ọmọ Aláàfin ni o ọmọ ọba ọlọ́jọ́ bí ọjọ́ òní o ọmọ ọba ọmọ ọba Adéyẹmí o ọmọ ọba ọmọ ọba ọmọ ọba Adéyẹmí o ọmọ ọba. Ọmọọba Adéyẹmí o ọmọọba ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ bọ̀ wálé o ọmọọba. ká tó máa lọ lé ká forin ọpẹ́ dúpẹ́. a ti fi tolúwọ̀ bá síwájú a ní láti fi gbẹ̀yìn. ṣé bólúwa ni alpha àti omega gbogbo lé ẹ dákun ẹ má ṣe bínú a ò aláwò láti pariwo púpọ̀ mọ́ níbí. UK láwà. Karim Ọlálékan móríyẹ níbẹ̀ yẹn o Bello Sulaiman Ọládélé móríyẹ níbẹ̀ yẹn. Àwọn neighbor wọ́n ti ń kọ́ńpléènì o ẹ má ṣe bínú rárá ẹ̀yin tẹ́ wà nílé àròjọ musolókun wọ́n lè wà ní studio 1 torí ẹ̀ la ṣe wá sí studio 2 wọ́n tún ti ń lé wa torí ẹ̀ la ṣe pẹ́ ó yẹ ká ti bẹ̀rẹ̀ ní 6 o'clock yìí o ẹ má ṣe bínú rárá àtọmọ tó ṣẹlẹ̀ ọjọ́ ti dé bí nítorí Ọlọ́run ọba ibù ọjọ́ wọn ló ṣáájú wa débi wọ́n ti ń ṣọwọ́ Ọlọ́run tó sì àwa ti ń lọlé báyìí. ok. táyé fi tọ́lọ́run ọba bẹ̀rẹ̀ a ní láti fi tọ́lọ́run ọba parí ẹ̀ olórí mi ayatollah kú ò tó dolóògbé lọ́jọ́ sí ìyẹn Bíọ́lá ọmọ tọ̀rọ̀ dẹ́yìn má ṣe bínú sí mi rárá tóró ṣẹ̀ṣẹ̀ dojú agbo wa ní Ọlọ́run tó sì ẹ jẹ́ ká ṣe báyìí zùré fún wa lóní bàbá wa ọ̀run. Agbójú wa sókè sí ọ. Wọ́n tó súré bàbá làwà. Yọ̀wọ́ súré fún wa. Àbá àti omíká ó làlá. Àṣì ọ̀kan ẹ̀kọ́ yà sóde tìmọ̀rì. Àjẹ̀ká lọ lóko. Torí I will exalt you, Lord. Other was lifted above my enemy. Yo, your banner over me is love. I will exalt you. I will exalt you, Lord. Other was lifted me above my enemy. Your banner over me is love. Tiami o, only I will exalt you, Lord. Ọlálékan, Father was lifted me above my enemy. Yo, your banner over me is love. I will exalt you. I will exalt you, Lord. I will exalt you. Father was lifted me above my enemy. Your banner over me is love. We want to thank you. We are very sorry we started late. It was just due to the fact that, you know what really happened this era, you know what's going on. So it has to do with
some logistics because number one, for studio, they said we have to leave because of some issues, so we have to come to the other studio. So just due to the COVID-19, the only thing we can say is due to COVID-19. So we're very sorry about everything. So very soon we're coming back. We're coming back because we're celebrating one of our colleagues very soon. We update you about it, okay? So we update you about you. A colleague of ours that is clocking 50. Yeah, we update about it. So thank you very much for staying tuned with us. And we appreciate the guys that are on the bandstand. Oye, the talking drummer. Joshua, the keyboardist. Odun, the guitarist. Yemi, the drummer. We have Benga Gumbemeru on the console. And Sheung Okay, CEO, chairman, the moms. We have him on the console as well. He is the one that bailed us out tonight. So we really want to appreciate him as well. And then Benga is the chairman, CEO of Cross Radio, Cross Sound, Cross Entertainment Worldwide. We want to appreciate everything. And our Ship Mopo, BDK, Bday, Adeshagun. Really appreciate you for coming tonight. And then to me as well, at least for these guys, they've been something to me, but I just want to say thank you to everyone anyway. We appreciate you. And I believe that you've transferred onto our Cash App. Thank you. Bye-bye. Yo, man. Yo. Thank you, everyone. God bless you. Amen.